jọ wò sí lójú ìdìbò ní pọ́ńtẹ́lì aláṣàwọ̀ ọmọ ṣe ń gbérí lójú ìdìbò ní pọ́ńtẹ́lì eré ká àbọ̀ sí àbọ̀lọ́wọ́ bẹ̀rẹ̀ sí kò sẹ́yìn máa làbọ̀ sí ọlọ́jẹ̀ ló má jẹ ìṣẹ́ ọ̀gá wa ànábì ọmọdé àwọn ìyàwó ànábì àbúrò lọ́jẹ̀ máa wò bí àlàyé tó bá lè lò èèyàn á ní bí dèdè ó ẹ̀ kí kí lóde wọ́n nínú ọmọ yòókù wọ́n ní. Ìwúrí mi kò wá bá mi gbọ́. Òrìrì tí èmi rí ẹ̀rọ tó tọ́lẹ̀ mi. Mẹ́fà bọ̀ kó lòókò àrà yẹlé. Àyàṣe bí ó bí mo bá jìnnà sílẹ̀. Àyàṣe bí ó bí mo bá sọ̀rọ̀ sí lọ. Ọba rere, ìjọba mi ò ní rẹ̀. Ọba rere, àsìkò mi kò dára. Gẹ́gẹ́ mi mo dòkó sílé mi. Èmi ni mo compose ẹ̀. Mo compose ẹ̀ fún Sàmọ́lá mi ní aláṣẹ̀lẹ̀ṣẹ̀ gbọ́bọ̀dé lọ́tọ̀. Ó sọ pé ó bá fẹ́ kọ́lé, ẹ fẹ́ kó dúró dáadáa. Gbọ́bọ̀dé lọ́tọ̀, ẹ máa mú lọ́tọ̀ wá. Dúró náà wàhálù tó yá lọ́rùn. Sórí bí mo ṣe kọ́ lọ́wọ́, owó mi ní TikTok. Alátìlẹyìn mi ni. Mo ṣe kàdíjì o, ọmọ ọkọ yìí. Ẹ̀rí ẹjẹ́ mi sọ̀rọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ bá kákọ́lé tẹ̀gbẹ́ kó dúró dáadáa. Àbánikọ́lé, àyẹ̀bániralẹ̀. Gbọ́bọ́dé dọ̀tọ̀, àwọn àbádé kú. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé ní Nàìjíríà, àmà bá yí kọ́lé. Screen lọ, wá ní pé tó kọ́lé dọ̀tọ̀ kò sójú screen ìwọ̀dà. Orí ọlọ́run rẹ̀. Bí o rẹ̀ fún yẹn wá ní pé sójú screen torí ọlọ́run. Ó ṣe pé ó ṣe pàtàkì mọ́ torí ọlọ́run rẹ̀. Bóyá tẹ bá fẹ́ kọ́lé, tẹ fẹ́ kó dúró dáadáa. Lọ́kọ́lé dọ̀tọ̀, kẹ máa bọ̀ lọ́jọ́ wá. Détọ́ládà, Détọ́ládà. Ó yẹ kó lè náwó yẹn Détọ́lá. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ́lé, tẹ fẹ́ kó dúró dáadáa. Lọ́kọ́lé dọ̀tọ̀, ẹ máa bọ̀ lọ́jọ́ wá. Àgbọ̀ jẹ́ kí n gbé ọ̀gá mi débẹ̀ torí ọlọ́run. Àwọn yòókù alẹ́ bí ilẹ̀ bá ṣú lọ.
mo jẹ́ síbẹ̀ dáadáa. èrò bá mi bá tún sí ń jáde sí mo jẹ́ síbẹ̀ òun ṣe ń sọ. àpapọ̀ mo rẹ́ yẹ́ lórí ìfẹ́ mi lókè lókè. òṣè jẹ́ ká ṣe báyìí. ó ní ẹ ṣe rere yẹ́yẹ́ o ẹ ṣe rere. ẹ ṣe rere kó balẹ̀ yẹ wá òye. ẹ ṣe rere. ẹ ṣe rere. ẹ ṣe rere kó balẹ̀ yẹ wá òye. dẹ́tọ́lá ọ̀pọ̀ màríwá lóde wàríwá wà wà kẹ́kẹ́lú. Èmi ni Tọ́ládò kàyé wí Tọ́ládò kàyé sọ. Ẹ máa yọ ọbẹ̀ kúrò ẹ fi tí sílẹ̀ ó di Tọ́ládò gbogbo. Ẹ jẹ́ pé ní Tọ́ládé bẹ́ẹ̀. Pé Tọ́lá, wọ́n ti kọ́kọ́ fẹ́ tó wà lọ. Ọlọ́run tó gbé sókè.
láṣọ ọmọ kẹ́sì rẹ̀ afọ́ bẹ́ẹ̀ rẹ̀. èrò bá mi tọ́jú brothers Canada mi ní Canada mọ́mọ́. my mommy yẹ́lò mi tẹ̀ ẹ́ lóore. àgùnmàràdọ̀ ní Canada ó ṣètọ́jú mi. ó ṣe mo dúpẹ́ ọ̀nàrẹ́bù olówó ní bákù ó fi wọ bẹ́ẹ̀ yọ̀. ọ̀nàrẹ́bù ó ṣètọ́jú mi dáadáa lóyìn lóhùn kọ́ríkọ́rí. òògùn ẹ̀ bá dáwọ́ lé àwọn èèyàn rí sílẹ̀. mo ṣe ń padà bọ̀ wá lóyìn lóhùn. mo fẹ́ máa lọ mo ṣe ń padà bọ̀.